Follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa ikú akówójú ọjọ́ ṣe rí. Ọ̀dẹ̀ ọ̀dàbí ṣe àlàáfíà ní àbá yín. Àní sí ní fíàfíà ní agbára lọ́wọ́ Elédùmarè, àlàáfíà la máa wà. Èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọṣẹ́ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ àmọ̀yọ fún wa lórí ọmọ, lórí ìdáwọ́lé wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Èwo la mú wa fún wa ní ọjọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Ẹ má máa ìdí mi, òtútù wa cold, òtútù ṣe wà nínú UK. Eégún la bá wọlé lọ́jọ́ títí òní. Now, àwa ọmọ Yorùbá, ibo là ń lọ? Ibo la ti ń bọ̀? Báwo la ṣe bára wa báyìí? Mo ṣe program kan bóyá bíi 2 weeks ago. Mo ní àwọn ọmọ Yorùbá. Ṣafẹ́ sọ pé a ó lẹ̀ ni, tàbí à ń parọ́ ni, tàbí Ọlọ́run mọ̀ dá wa bẹ́ẹ̀ ni. Fún ẹ̀yin tó wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀ ṣe darapọ̀ mọ́ ètò wa Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Èdè mi lè jọ ìgùn. Àìgbọ́ Yorùbá mi ẹ lè máa wò pé ọmọ Tógò ni mí. But Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Èmi ọmọ Kóòtù Òjíire. Èmi ọmọ Rẹ́mọ mẹ́tàdínlógún. Èmi ọmọ wọn ní Túnlósí. Èmi ọmọ wọn ní Túnlá. Níbi tán ti ń sọ̀rọ̀ ńláńlá, tán ti ń ṣe nǹkan ńláńlá. Èmi ọmọ màmú ìyẹn lẹ máa fi mọ̀ wípé Yorùbá ni mí. Yorùbá ni ìran mi. Ọlọ́run á tún gbogbo wa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Yorùbá kinní kan ń jẹ́ fún ara wọn. Pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ náà bó ṣe ń lọ lọ́tùn lósì, mo fẹ́ jẹ́ ká ṣíra wa létí inú, ká yára wa létí inú. Ìkan nínú méjèèjì ẹ bá mi tún ṣe. Tá bá tiẹ̀ ní ká tiẹ̀ kọ́kọ́ wò ná, ká tiẹ̀ kọ́kọ́ gbé ọ̀rọ̀ Yorùbá nation, ká wá gbé sílẹ̀, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ká gbé sí ẹ̀gbẹ́ kan. Ṣé mọ̀ pé gbà míì wà, o lè kọ́kọ́ fẹ́ ṣe nǹkan bí méjì papọ̀, bóyá nǹkan mẹ́ta. O kọ́kọ́ lè wò wípé ọbẹ̀ ẹ̀gúsí jẹ́ kí n kọ́kọ́ gbé lẹ́nu, jẹ́ kọ́kọ́ sáré sí ọbẹ̀ ata yìí ná. Má padà bọ̀, mo ṣì ń padà bọ̀ wá sí ẹ̀gúsí ni. Bẹ́ẹ̀ náà ni ká kan fi ojú wo ni o, wípé a tiẹ̀ wá gbé ọ̀rọ̀ Yorùbá nation, a wá gbé sílẹ̀. Wípé à ń padà bọ̀ wá bá o, kò ń ṣe wípé a dànù o, àdẹ̀gbàgbé ẹ̀ síbẹ̀ o, because a ti pa èlò ẹ̀ sílẹ̀. O ti ní ẹ̀gúsí, o ti lẹ́fọ̀ọ́, o ti ní gbogbo ẹran, bó o kàn wò wípé ọbẹ̀ ata yìí ó máa tètè yá ní kíákíá káwọn ọmọ kan tiẹ̀ lè fi jẹun ná. Tó bá jẹ́ dádì lẹ fẹ́ ṣe oríṣiríṣi fún, tá bá ti ṣe yẹn tán, à padà bọ̀ sí orí ẹlẹ́mìí méje. Tá bá ní ká fojú inú wo bí ọ̀rọ̀ Yorùbá nation yìí, wípé ká tiẹ̀ wá gbé sílẹ̀, ká wá mójútó ta ni wá, báwo nìran wa, báwo la ṣe bára wa níbi tá a bára wa yìí. Àwọn wo ló kó bá wa, àwọn wo ló jẹ́ ká rí báyìí? Ṣé àwa ni tàbá àwọn ẹlòmíì? Tàbá mọ̀ọ́mọ̀ ń parọ́ mọ́ àwọn ẹlòmíì? Ibẹ̀ ni máa gbà wọlé lọ́jọ́ títí òní. Pẹ̀lú àwọn tó ń feel wípé ogun, wàhálà, ìdààmú ni àwọn tó ń pe ìpè sí ojú ọ̀nà wípé ẹ jẹ́ ká yára wa létí inú. Ẹ jẹ́ ká fojú inú wo ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká lójú ṣùnùkùn náà fi ń wo nǹkan kan. Ẹ jẹ́ ká fi wò at the end of the day. Tán wá ń sọ wípé ogun ni tàbí ọlọ̀tẹ̀ ni wọ́n, ó mọ̀ọ́mọ̀ torí owó òun la ṣe ń ṣe nǹkan yìí, torí wípé ká tiẹ̀ lè ráṣọ wọ̀ tàbí ká tiẹ̀ lè róúnjẹ jẹ ni. Brọ́dà mi àti sísà mi, ibo ni kí a kọ́kọ́ gbà wọlé náà? Ẹ jẹ́ ká kọ́kọ́ gba ibi ìbà ìwọlé gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ètò wa. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ti mọ̀ bá yín máa ń ṣètò, ẹ ti tẹ láìkì báyìí sí, ẹ ti máa fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Kò ní jẹ́ ẹ̀yin nìkan lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní pa náà fẹ́ wa. Mi ò ní ṣìwé, ẹ̀yin náà ò ní ṣì mí gbọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ gba ibi ìbà ìwọlé. Good morning, ladies and gentlemen. My dear people in the house. We are talking about home farming that will sustain our life. Due to the situation of this country, this is the home farming. You see,
you will plant your tomato inside the tire with the soil, your ewedu inside the tire, trailer tire. You will plant everything before you take it to where you plant yam. This is the yam that we are planted in the house of Kábíyèsí, Olú of Ìtẹ̀sí. Kábíyèsí, His Royal Majesty, Ọba Adéníyì Olúyinká Ẹ̀múlù, Doctor of Community Development. You see, this is the home farming. My dear brothers and sisters, this is how we are going to plant the yam. Inside the yam, you can plant tomato, you can plant pepper, you can plant pepper and tomato with yam in the same sack. See the yam, see the tomato and the yam together, the pepper and the yam together. Due to the situation of this country, you can sustain your life in your house, in your house. You can do farming in your house with this sack. You see, this is the home of the Kábíyèsí of Olú Ìtẹ̀sí in his house. You can plant, this is the pepper with the yam. This is the pepper with the yam. This is the tomato with the pepper and with the yam in one sack. You see, you can try this thing, my dear brothers and sisters. You can try it in your house so that everybody will be independent. There is no problem of shortage of food. There is no problem of having power. That language is very, very abusing to Yoruba people. Yoruba are not lazy. We are not lazy. How should we started crying a big power? This time? You see, the situation that happens to us in this country is almost everywhere in the world. You see, we should not continue to blame government. We ourselves should know how to find something doing in our house. This is my house. I'm the Kábíyèsí Olú of Ìtẹ̀sí. I have a very plenty thing in my compound. I have a chicken, I have a goat, I have everything. You can come and see my chicken in my house. You see, I'm a very big farmer. I'm a tank farmer. This is my palace. Everything I have in my palace. I have pawpaw, I have everything. I did it. This is my livestock. Chicken. I have everything. You can come and see me. And I have almost, let's say, 250 birds of chicken in my compound. This is my farm. This is my livestock farm that I'm doing. You see, you cannot be lazy. You see, I have a very, plenty rams in my compound. You see, I'm raising them to sell them for Ileya and any festival. I'm selling it. You can come to my house. You can come and see it. I have so many things here. So I'm a real farmer. So please, my dear brother in the house, I'm begging every one of us to start doing small scale farming industry. Now, Aki Kábíyèsí, Aki wọn lọ́pọ̀lọpọ̀, pẹ́ fún wa, Okini á pọ̀ sí, Okini máa pọ̀ sí ni, Okini máa di tàbí ìrùkẹ̀rẹ̀ á dókínì yẹn, ìrùkẹ̀rẹ̀ ò ń dókínì mọ́ kéèyàn wá pẹ́pẹ́pẹ́ kí ìrùkẹ̀rẹ̀ wá di kíní, ìrùkẹ̀rẹ̀ máa pọ̀, àwọn latest ìrùkẹ̀rẹ̀ ó máa pọ̀ láàfin rẹpẹtẹ. Ayé tún ti yí padà, ìrùkẹ̀rẹ̀ á dókínì yẹn, àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwa ọmọ ọ̀sìn a ti bẹ̀rẹ̀ sí ní a tún ti ń tún ṣe. Ìrùkẹ̀rẹ̀ máa pọ̀ ní tẹ́ bá máa wò ó pé ṣó ní 1 million yìí ni kí n lò lénìí ni, ṣó ní kinní kan ni kí n lò. Ìrùkẹ̀rẹ̀ á dópin yẹn, ìrùkẹ̀rẹ̀ á tún á dókínì lágbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ṣé gan ni, I appreciate yín. Ẹ bá wa share ètò yìí kó lè kan Kábíyèsí lọ́wọ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lórí nǹkan tí Kábíyèsí ṣe yìí, àwa náà à ń sọ lórí irú àwọn nǹkan báyìí, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé àwọn 2% àwọn náà lè ṣerú nǹkan tí Kábíyèsí ń ṣe yìí. Ọmọ 30 years old mélòó òun ló lágbára fún nǹkan tí Kábíyèsí táwọn ṣe yìí.
oyè acres tí kábíyèsí táwọn fi ní ilẹ̀ tán fi ṣe gbogbo nǹkan tán ṣe yìí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fúnrú kábíyèsí àmúyangàn yìí torí pé kíni tó bá jẹ́ kábíyèsí mi ni ó mọ kíní yẹn láti ṣe bọ́ ọ máa wí pé òun ti wà lórí orí àlééfà kan òun fẹ́ máa depend owó kóun ṣáà máa campaign fọlọ́ṣèlú kóun lọ mójútó ọ̀rọ̀ òṣèlú kán máa fi Ghana must go kán fi wá máa gbówó wá òun ni èmi ò nídìí irú iṣẹ́ ìdọ̀tí báyìí mọ́ ẹ rí pé kábíyèsí gan àwọn náà bọ́ aṣọ lẹ̀ wọ́n gbé adé sílẹ̀ nínú ìyẹ̀wù àwọn náà bọ́ sínú wọ́n ṣe àmójútó ẹ̀ gbọ́ èèyàn mélòó ló ní nínú àwọn ọmọ kéékèèké àwọn youth wa èèyàn mélòó ló nírú àǹfààní yìí understand èèyàn mélòó ló nírú acres báyìí èèyàn mélòó ló nírú ilẹ̀ báyìí ibi tó ọ̀bá tí ó ti wá máa ṣe tó lè fi rọrùn ẹ̀rù tún bà wọ́n láti lè lọ ṣe ń bẹ̀ náà ẹ̀rù ń bà wọ́n láti lè lọ sínú oko láti lè lọ ṣe torí pé kí ni èní lẹ́yìn tí mò ń sọ̀rọ̀ èní ní ọjọ́ 4 nínú oṣù kẹta 2024 tí mò ń ṣe program yìí lọ́wọ́lọ́wọ́ on the 2nd ọjọ́ kejì oṣù kẹta on the 2nd of March 2024 a sì ní bródà wa kan tó jẹ́ wípé ní àwọn ìlú òkè yẹn tó ń gé ọwọ́ bọ̀bọ́ yẹn ń gé sílẹ̀ ní àwọn Fúlàní dẹ̀ ni wọ́n da ẹran wá sí tòsí ilé wọn ló tún da ẹran wá tòsí ilé wọn ló da ẹran wá tó wá ń jẹ nǹkan oko bródà wa tó wà nílùú òyìnbó yìí òun ló ń bá ṣe àmójútó kíní farm tó ní àwọn tó ń bá ṣàmójútó ẹ̀yẹn ń sìn lára wọn òun ló ṣàwọ́ kan bọ́ sílẹ̀ ẹ̀mọ́ epo tipẹ́ta ti máa ń rírú ẹ̀ at the end of the day wọ́n pe àwọn àmọ̀tẹ́kùn ọ̀ràn de ọmọkùnrin Fúlàní yẹn wọ́n dé mọ́lẹ̀ ńbẹ̀ àwọn àmọ̀tẹ́kùn wọ́n wá síbẹ̀ wọ́n ti gbé lọ sí station wọ́n wá sọ fún bọ́dà wa yẹn wípé station tó ń gbé lọ kò ṣe nǹkan kan àwọn ọmọ Yorùbá ìgbà wo la máa wake up wọ́n ní tẹ́díyẹ bá dà mí lóògùn nù a máa fọ lẹ́yìn ni ẹ̀yin kan ń ṣojú àánú ní ìdá ti pé àmọ̀tẹ́kùn tàbí nǹkan kan ibo ni Sunday Igboho 10 wà Sunday Igboho 100 wà níbi gbogbo àwọn ìlú òkè yẹn ó yẹ ká máa rí àwọn àpẹẹrẹ kan bẹ̀ gbogbo ẹ lọ nǹkan míì ti gba àwọn nǹkan yẹn lọ́wọ́ wa kò ṣe pé ó fẹ́ fi ṣoògùn ìkà ẹni tó bá dẹran dénú oko ẹ tó fẹ́ wá ṣèkà fún ẹ ń bẹ̀ ó yẹ kó jẹ́ wípé o kò ní lọ lára lásán ó lè jẹ́ wípé tó bá délé ó ń lọ kú ni táwọn pípì tó bá rí example tó bá rí tó bá rí àwọn nǹkan bíi 2, 3, 4, 5 mẹ́fà àwọn fúnra wọn ló máa bẹ̀rẹ̀ sí ní máa sá lọ lórí ilẹ̀ wa àwọn tá à ń fà wọ́n lé lọ́wọ́ yìí irọ́ náà ni gbogbo ẹ̀ àwọn tó ń da ẹran yìí gbogbo wa lájọ mọ̀ wípé àwọn gangan kọ́ ló ní ẹran tó ń dà bẹ́ẹ̀ náà ni àwọn tó ń ṣe ajínigbé àwọn tó ń ṣe ajínigbé yẹn ẹ máa rí wípé tó bá mú wọn ó dàbí malam tó ń ṣe mèrúwá nígboro gan ó dáa jù wọ́n lọ ẹ máa rí pé àwọn náà wà ní ọ̀ndà àwọn mafians kan ni tó ń ṣiṣẹ́ fún tó ń jábọ̀ fún wọ́n máa fún àwọn náà lówó ni bẹ́ẹ̀ náà ló ṣe dé pẹ̀lẹ́ ni tó bá mú yìí tó bá mú lọ sí station ká tó rí bí oṣù bíi 6 wọ́n máa fi wọ́n sílẹ̀ wọ́n máa fẹsẹ̀ lé wọ́n máa fi rìn ẹni tó gé owó ẹ̀ wọ́n ti gé lọ nìyẹn ó ti lọ nìyẹn ọwọ́ tó gé ti lọ ìṣòro yẹn ti dé bá for life ìgbà wo lọ́mọ Yorùbá ìgbà wo gángan ni eléyìí ò ń ṣọ̀rọ̀ pé mo ti sọ fún yín pé jẹ́ kó gbọ́rọ̀ Yorùbá nation sílẹ̀ sí ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ara wa ọ̀rọ̀ láìfù wa ọ̀rọ̀ báwo ni ìran wa ò ṣe ní tó kó tó di pé Yorùbá nation gan ọ̀hún gan dé at the end of the day kó tó di pé mo máa gbé fídíò mi wá tá máa fi wá sọ̀rọ̀ lé lórí ó possible káwọn kan ti wò ó dẹ̀ possible káwọn kan máì tí wò ẹ jẹ́ ká gbé fídíò yẹn wá kó tó di pé a máa gbé ìmí wá ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi pa kú ètò èmi náà kí n pa kú bójú ọjọ́ ṣe rí bọ̀ ẹ tó máa dùn mọ́ mi nínú bẹ̀ ẹ jẹ́ ká jù sí orí gúrùpù tabawa ẹ jẹ́ ká share sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ àti ará àtẹni tó pera ẹ̀ ní wọn Nàìjíríà àti Yorùbá nation ẹ jẹ́ ká jọ fi ojú ṣùnùkùn ká jọ fi gbọ́ nǹkan tí àti gbọ́ nǹkan tí kábíyèsí eléyìí sọ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí kábíyèsí eléyìí náà máa sọ àṣẹ máa wá gbọ́ nǹkan tí Nnamdi Kanu fúnra rẹ̀ gan tó tún sọ lórí àwa ọ̀rọ̀ Yorùbá gangan àti gbogbo àwa tá tiẹ̀ fẹ́ òmìnira God bless you.
bàbá wa Bọ́lá Ahmed Tinubu mo fi Elédùmarè mo fi bẹ̀ yín jẹ́ mo ṣe bẹ̀ yín ní first fashion ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí Ìgbòho kó wọlé sí lára gbogbo ẹnu mo fi sọ kì í ṣe ká máa kó nǹkan kọ́kọ́ ra ni wọ́n ń pè ní ìpéyàn ní nǹkan tí Ìgbòho tó ń pè rẹ̀ lóòṣà tó bá ṣe pé olóògùn lọ́wọ́ tòótọ́ ẹ jẹ́ ká pàdé ìwọ kan pébi kan kájọ kó àwọn boys ara wa kájọ kó pàdé bẹ́ẹ̀ láti mọkùnrin torí tó bá ní olóògùn tòótọ́ tàbí jẹ́ nǹkan kan pẹ̀lú bó ṣe máa ń lé lórí social media ó yẹ kó lè disappear ní ohun bí tán jọ sí náà ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá Ọlọ́run ó là wá lójú o Ọlọ́run àwọn bàbá tó ń ṣiṣẹ́ tí wọ́n sọ pé àwọn bàbá tí ò jáde torí tó bí èmi inú pọ̀ ó dé tó bẹ̀rẹ̀ sí ní gbéraga ó láwọn bàbá kan ò jáde ìwọ nìkan jáde láṣọ Buhari àwọn bàbá yà bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ àwọn pariwo lórí social media kí ló ìjáde tó jáde kí ni pa tó ó tó kó bọ́mọ Yorùbá ni àwọn tó pilẹ̀ Yorùbá nation àwọn tó wà lẹ́lẹ̀ ní bọ́n ṣe pilẹ̀ ẹ̀kọ́ ló ti padà sí ṣe báwa tá a gbé wá bá ọ lélẹ́yìí jáde mìíràn àwọn tó wá dé àwọn ọba kan òkì wọn o àwọn kan lókì ètò ṣe kọjá tó ní tó bá tún ṣe nísìnyí ó dára ẹlẹ́bi o lè mọ gbọ́ àwọn bàbá ọba ètò wa dùn méjì wá ní kí ló kàn pa pé bí ń pa àwọn èèyàn kan pé bí ń pa àwọn Yorùbá Sunday ó gọ̀ kí ló kàn pé bí ń pa àwọn Yorùbá àánú sì ṣe nífẹ̀ẹ́ àwọn Yorùbá ó gbá wọn Yorùbá nation bó tún ọ̀rọ̀ mi repeat tí Ọlọ́run bá ṣe é gbá ni Sunday Igboho yóò gba Ọlọ́run wàláhì yóò gba Ọlọ́run ó ti wá jẹ Yorùbá nation tán wọ́n ti kó fún ọ tí wọ́n fẹ́ jẹ bàbá Tinubu tó ṣe pé ìwọ yìí náà ló ń kígbe pé wọn ò gbọ́dọ̀ dìbò tó ló ń yìnbọn fún bàbá lẹ́yìn ó tún wá fẹ́ gbọ́nà ẹ̀yìn ó tún fẹ́ da àwọn tẹ́ ẹjọ́ wà ó tiẹ̀ ti dà wọ́n ní bàbá Tinubu mo bẹ̀ yín ẹ wo àwọn ọmọ òótọ́ Yorùbá adúró tì yín o adúró tì yín táwọn kan máa pa àwọn òdìbò àwa dìbò nítorí ọmọ àlè Yorùbá ní ó rí pé Yorùbá jáde ó dálẹ̀ Yorùbá ní tí ò bá dìbò fún yín wọ́n gbé yánmẹ́rẹ́ jáde wọ́n gbé Yorùbá jáde wọ́n ní Yorùbá ní dìbò fún Yorùbá nǹkan ṣe mí nù ó wá dé nísìnyí wọ́n á sọ pé wọ́n ní kó máa bú tiẹ̀ tó bú tó lóyìnbọn fún lẹ́yìn tó ti gbàgbé ní pé wọ́n lò jẹ́ kí Yorùbá ó dìbò fún bàbá Tinubu ẹ má dalẹ̀ Yorùbá o ẹ rántí àwọn tó ṣiṣẹ́ fún yín ẹ má jẹ́ kí Ìgbòho tún wá wọlé sí ńlá àwọn òbínú rẹ òkú ìyá rẹ ló wá sí èwo ní kátàkátà tó tún wá sọ yìí tó lè gbẹnu ẹ dákẹ́ ni àwọn Fúlàní ṣé wọ́n ṣe research kankan lórí àwọn Fúlàní ó ṣe research lórí tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá ni tó mọ tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá ni ẹ wo ẹ̀yin ìjọba mo fẹ́ bá sọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu tí Nàìjíríà bá máa tò ẹ pé ìpàdé lọ́balọ́ba ní Nàìjíríà ẹ pa àwọn ọba Fúlàní ẹ pa àwọn ọba ilẹ̀ Yorùbá ẹ pa àwọn ọba ilẹ̀ Haúsá ẹ pa àwọn ọba ilẹ̀ Ìgbò ẹ jẹ́ ká ṣèpàdé l'Àbújá kí ó ń kálù. mute ẹ má bínú lórí nǹkan tí mò ń sọ lọ lórí ọ̀rọ̀ bàbá wa tán sọ̀rọ̀ yìí kọ́lọ̀ ń jẹ́ kí a rí wọn pẹ́ tí iṣẹ́ ọwọ́ wọn tó bá jẹ́ tí iṣẹ́ ọwọ́ wọn tó bá jẹ́ ni torí pé kí ni ẹnu ẹni la fi ń kọ méje èèyàn lè légún òun máa jó léni kó tún di lọ́la kó légún òun ò tún jó mọ́ èèyàn ní àwọn politicians tó ń polówó fún yín rí tí àwọn yẹn sọ bàbá olóyè ní ibo la máa pè é bóyá lókè ògùn la pè ní tàbí ibo ní tiẹ̀ àwọn olóṣèlú tó máa sọ fún yín pé táwọn bá ti wọlé ọdún wo náà ti fi iná tán ti fi ń campaign fún yín ọdún wo náà ti fi omi ń campaign fún yín ọdún wo náà ti fi school ọ̀fẹ́ náà ti fi ń campaign fún yín ṣán ṣe tí Sunday Igboho bá wá sọ wípé ó ń campaign ní wípé a fẹ́ kúrò lóko ẹrú bàbá tẹ bá jí wa lọ́wọ́ àwọn ọmọ kéékèèké a rí àwọn tó sọ wípé tílẹ̀ Nàìjíríà tó bá máa tò ẹ kọ́kọ́ mú gbogbo àwọn àgbàlagbà tó wà lókè yẹn mú wọn balẹ̀ mo rò pé tí Chief Sunday Igboho bá wá sọ bẹ́ẹ̀ kò ń ṣe pé bóyá ó sì sọ that is your own opinion no but opinion tó ń kó bá ọmọ Yorùbá lélẹ̀ ẹ̀yin tí ẹ pera yín ní olóyè tó bá tiẹ̀ jẹ́ pé bóyá ó fẹ́ wá káwọn èèyàn kan mọ̀ ẹ́ bóyá kán gbọ́rọ̀ ẹnu ẹ̀
òṣàbò lè gbè mí ṣe bí bó ṣe bá mi tẹ́ ẹ̀ bá lè kí ṣe Sunday Ìgbòho àti àwọn ẹlẹgbẹ́ wọn tó wà ní under umbrella wọn wípé wọ́n kú iṣẹ́, ẹ má bẹnu ẹ̀tẹ́ lù wọ́n, ẹ má lọ dẹ páńpẹ́ lẹ̀ fún wa ẹ̀yin ọmọ Yorùbá. Nǹkan tí mo kọ́kọ́ gbé wọ̀ nìyẹn, wípé ṣé ó máa ní èpè awólẹ̀ tàbí àdámọ̀ wa ni, wípé tá bá fẹ́ lọ àwa náà ni ká tún máa fara wa lẹ́yìn, ká tún máa jẹra wa lẹ́yìn ẹsẹ̀. ṣe Sunday Ìgbòho èèyàn ń bú ọba lẹ́yìn, tó bá déjú ọba wàá ṣe sàǹdákì wàá dọ̀bálẹ̀ ni. Meeting ló ṣe lọ́jọ́ kìíní àná bíi 4 years ago lórí Zoom meeting ló ṣe, tí èèyàn kan tó ṣe recording ẹ̀ tí kìíní yẹn tó fi jáde wípé bàbá ṣe Sunday Ìgbòho ó insult Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ náà rí lọ́jọ́ títí òní náà. What are you telling me? Ọọ̀ni of Ifẹ̀ náà nílé yìí lọ́jọ́ títí òní tó pè pàdé lọ́balọ́ba tó tún wá pe ṣe Sunday Ìgbòho sí ìpàdé lọ́balọ́ba náà. Ọọ̀ni mà gbọ́ lọ́jọ́ kìíní àná náà, ó mà dé ọ̀dọ̀ Ọọ̀ni wípé ṣe Sunday Ìgbòho bù. ṣe Sunday Ìgbòho mà dẹ̀ tún bọ́ sórí ayélujára, ó mà dẹ̀ tún sọ wípé kábíyèsí ẹnu ló gbé mi o, ẹ foríjì mí, ọmọ yín ni mo jẹ́. Tó bá jẹ́ irú ẹ̀yin yìí ló jẹ́ wípé ẹ̀yin gangan lẹ máa mú àmì dé ẹnu ọ̀nà ẹni tó bá fẹ́ ṣe ọmọ Yorùbá lóore, irú ẹ̀yin yìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí kábíyèsí sọ, torí pé Tinubu ló sọ pé wọ́n fẹ́ yìnbọn fún lọ́jọ́ kìíní àná. Ìgbà tó dé nsìn tó wá ṣe tòkú ìyá ẹ̀, tó wá sọ wípé àwọn Yorùbá ló wà ń bẹ̀ nsìn. Yes, of course. tí ṣe Sunday Igboho bá níbi tóun jó délé ní òun ó ti wà òkè fóun, òun ò tẹ̀síwájú mọ́, kò sẹ́ni tó fẹ́ mu nínú ọmọ Yorùbá, because mi rò pé bóyá ṣe la lọ gbé ọmọkùnrin jáde nínú ilé ẹ̀, sign contract kankan pẹ̀lú ẹ̀, òun láti ṣe nǹkan tó fẹ́ ṣe ní. Ìgbà tó ń bèrè interview kan lọ́wọ́ wọn pé ṣé ọmọ Yorùbá kó bá ẹni tàbí nǹkan kan, ó ní no, ó lóun ṣe fún òun láti ṣe ni, Ọlọ́run ló gbóhùn dìde, ọmọ Yorùbá ò kó bá òun. Kábíyèsí tàbí olóyè tàbí akọgun tó ń sọ̀rọ̀, èwo lẹ̀yin ṣe? Ẹ jẹ́ ká gbé fídíò wá. ọmọ wa Sunday Igboho, ọmọ yín náà ni ọmọ púpọ̀ àwọn bàbá ẹni gbogbo ní àná nígbà tó kọ́kọ́ pè mí, ṣùgbọ́n ó lóun ti padà tó wá sí òkú ìyá ẹ̀, ó ti padà sí ibi tó wà. Òun náà bàbá wa ní gbólóhùn díẹ̀ tí olóyìnbó pè ní goodwill message, tí ó bá tó aṣọ goodwill message gbogbo ilẹ̀ máa gbóhùn ẹ̀ kedere. Ó wà bí Sunday Igboho kí gbogbo àwọn bàbá tó wà bí o ẹ̀yìn bàbá mi fẹ́ bàbá ẹ̀ ìgbòho bàbá tó lórí òkì ọmọ ọmọ ìyá àgbà ọdún ìdílé òkì ọmọ àgbà tó fi ní òkì orí bàbá mi olórí adé gbogbo bàbá wa òkì àwọn gánàdà òkì. Gbogbo wa pátápátá la ti gbọ́ àti wo fídíò yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo rò pé bóyá bí 1% èèyàn ló máa ní òsì nínú àwa ta nígbàgbọ́ lórí ìrìn àjò yìí. Gbogbo most àwa tó jẹ́ wípé campaigners fún Yorùbá nation, gbogbo wa la ti sọ̀rọ̀ lé lórí. Bọ̀ ọ̀rọ̀ ló tún máa ń kómọrò wá, ọ̀rọ̀ ló tún máa ń wú nǹkan kan jáde. Chief Sunday Igboho làwọn lọ́balọ́ba pè yìí o. Brother wa akọgun tó ń sọ̀rọ̀, tó ń kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó ní kí bàbá Bọ́lá Ahmed Tinubu kan ṣọ́ra fún Chief Sunday Igboho. Yes, Chief Sunday Igboho lè sọ pé gbogbo bàbá òun máa jó lánàá kó tún ní kò jó mọ́. Ó lè sọ bẹ́ẹ̀ nígbà náà lọ́hùn. Búbù ló wà lórí oyè. Ó dẹ̀ wò wípé ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ó ń pa àwọn èèyàn, ẹ bá wa dá sí i, ẹ bá wa sọ sí i. Yes, of course. Tó bá dẹ̀ tún ṣe tán sí wípé torí pé Chief Sunday Igboho kò ń ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni. Ó tún sọ ni wípé Yorùbá nation máa dúró, wípé ó tiẹ̀ tún lọ ṣe tòkú ìyá ẹ̀. Tó bá jẹ́rú ẹ̀yin bàbá wa akọgun yìí bóná wà, tó bá jẹ́ àwọn bàbá wa akọgun yìí. Kó pe àwọn ọmọ rẹ̀
yes, tó bá jẹ́rù bàbá wa Akọ́gun yìí ni ẹ ti so agbẹjẹmọ́wọ́. Chief Sunday Igboho pásítọ̀ sọ, babaláwo sọ, àáfàá sọ, má wá, ó wá torí pé ó mọ̀ wípé àwọn dúró lórí òtítọ́. Ọlọ́run ti lẹ́yìn, Ọlọ́run ò ti lójú, àti gbogbo àwọn olólùfẹ́. Ọlọ́run tún wá ṣọ́ kúrò wípé èèyàn dáadáa ni ẹ́, ó dúró pẹ̀lú ìran ẹ̀, mi ò ní dójú tì ẹ́. Ẹ̀yin Akọ́gun kan, ẹ̀yin gateman olóyè kan, ẹ wá bọ́ síta, ẹ tún wá ń jẹ onítọ̀hún yẹn lẹ́yìn wípé ó yẹ kán mú dáadáa. Irú iṣẹ́ wo ló ṣe? Ó fẹ́ kó bá àwọn ọmọ Yorùbá ni. Ẹ̀yin ò ríyà tó ń jẹ ọmọ Yorùbá o. Òun ni lọ́balọ́ba pè yẹn o. Chief Sunday Igboho ẹnu ti gbé sí Ọọ̀ni of Ifẹ̀ rí o. Ẹnu ti gbé wọn sí ọba rí o. Àwọn ló tún sọ lọ́jọ́ tèmi wípé àwọn ò fẹ́ kẹ́nìbọdì kan sọ̀rọ̀ sí àwọn bàbá yẹn. Torí pé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, nígbà tí kinní yẹn máa ṣẹlẹ̀, gbogbo wa, most of us, a mọ ipò tí àwọn ọba wa tó fi wọ́n sí. A rò wípé wọ́n lágbára nǹkan yẹn ni. A rò wípé ó ní ẹ̀tọ́ sí àwọn nǹkan kan tá à ń béèrè ni. Later la bẹ̀rẹ̀ sí ní rí wípé no, àwọn ẹni yìí kò sí agbára kankan ní ọwọ́ wọn. Wọ́n kàn gbé adé yẹn sórí ni, wọ́n kàn wọ aṣọ ni, wọ́n kàn gbé ìlẹ̀kẹ̀ sọ́rùn ni. Tó bá ṣe nǹkan tí ò tọ́, gbogbo nǹkan yẹn náà máa gbà lọ́wọ́ wọn, tó máa rì wọ́n sí òò. Later la ṣẹ̀ṣẹ̀ mọ̀. Náà ìgbà táwọn náà tún wá ń realize nsìn wípé ọmọ táwọn lé síta yìí, ó bẹ́tà káwọn fà mọ́ra o. Ṣé mo wí pé lórí ọ̀rọ̀ pẹ̀lú nǹkan tí mo gbé wọlé pé ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù, ẹ jẹ́ ká lọ gbọ́ ìmí. Imagine Fulani telling you, people telling you, if you remove Fulanis from Yoruba forest, imagine Fulani telling you, if you remove them from your ancestral lands, there will be war, and you are panicking. And you have not asked yourself, why are they not saying the same thing about the East? Why did they not say to Eastern Security Network? Why did they not say to me, if you don't stop evacuating Fulani terrorists from the forest, there will be war? Because they know, they understand psychologically that you don't have what it takes to resist them. Your lives are being taken away from you. Your forests are being occupied. Your mothers are being raped. Your daughters are being abducted. And the whole national government, presidency. Fún bàbá wa Akọ́gun tó ń sọ̀rọ̀ yẹn o. Àwọn ò ronú lọ́bẹ̀ yẹn o. Bàbá yín tẹ̀ ń sọ wípé Bọ́lá Ahmed Tinubu 4 years or 8 years ló máa lò ń bẹ. Ẹ máa tún padà sẹ́sẹ̀ àárọ̀ èpè kan o. Ẹ máa padà sí ẹsẹ̀ àárọ̀. Torí at the end of the day, wọ́n máa tún kó Haúsá Fúlàní náà, wọ́n máa tún wá kó síbẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó reduce ní Nàìjíríà rí. I'm pretty sure pé immediately tíjọba mi bá túbọ̀ sí ń sìn, ìkanra, ìnira, ìdààmú òun nìyẹn náà máa tún gbédé. A mọ̀ wípé ẹlòmíì wà, làákàyè ti sọnù nínú ẹ̀. Ẹlòmíì wà, ọmọ 80 years old ni. Ẹ má fi ọ̀rọ̀ lọ̀, because ẹ mọ̀ bóyá ṣe kékeré ẹ̀. Òun ni irú àwọn eléyìí tó ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ ní Nnamdi Kanu náà ń sọ yìí o. Irú bàbá yìí sì tó mọ̀ ọ̀rọ̀ láti sọ, tó lè gbé kámẹ́rà síwájú. Òun ò lè gbé kámẹ́rà wípé ẹ mọ bó ṣe ń dá oko, ẹ̀yin ọmọ Yorùbá ẹ má ṣe ọ̀lẹ o, gẹ́gẹ́ bí kábíyèsí ta kọ́kọ́ gbé wá níbẹ̀rẹ̀. Bàbá wa Akọ́gun, ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Yorùbá. Tó bá jẹ́ èèyàn 100 lówó program, ẹ bá wa pín, ẹ bá wa ṣe ẹjọ́ torí ọlá. Àmọ́ bó máa dé ọwọ́ wọn, Ọlọ́run á jẹ́ kan yí padà. Chief Sunday Igboho, kí làwọn náà jà fún? Is supporting such people. And you're telling me that Nigeria is viably sustainable. Is that what you're telling me? That somehow this contraption is sustainable, it is viable. It can never be. Because the more you stay in one Nigeria, the more you are inviting the Fulanis to take over your ancestral lands, to take over your villages, and to make life a misery for you. That is the end game. That is the outcome. If you doubt me, go and do a bit of research. Ask yourself, who are the Hausa people? Who are the Nupe people? Who are the Bachama people? All of these people were steamrolled by the Fulani march to the Atlantic Ocean. And now they're in Yoruba land. They're in their forests. They are in their forests. And who is going to drive them away from there? If not the Yoruba youths. Forget about your useless governors. Your elders are very strong. I love Yoruba elders. The way they behave, the way they talk. Very, very strong. They said they support Akeredolu. This is the governor of Ondo State.
They support him in what he's doing. People must come out to say that enough is enough. When you travel to the north, do you live in the forest in the north? The Igbo people in Sabongeri in Kanu, are they living of course it's Hausa land, are they living in the forest? They came to the town, they work very hard, they build houses, they build mansions, they develop the entire place. Is that not what they do? What are Fulani people doing in our forest? No. Now, ẹ ṣáà gbọ́ nǹkan tí Nnamdi Kanu tó sọ, ọ̀rọ̀ orí pípé. Ọ̀rọ̀ wípé káwọn generation tó ń bọ̀ kán lè ríbi dé sí, kí Fúlàní kó má bàa pa wá tán. Bàbá wa Akọ́gun tó ní kó òwò wọn ní ṣe Sunday Ìgbòho, káwọn jọ lọ pàdé, káwọn jọ mú nǹkan lẹ̀. Mi ò lè sọ wípé ẹ ponú. Mi ò kí ń búyàn, bọ̀ mo sọ pé mi ò lè sọ bẹ́ẹ̀ pé ẹ ponú. Bọ̀ mi ò mọ comment táwọn èèyàn máa fi lẹ̀. Ẹ jẹ́ bá wa fi comment tí yín lẹ̀ ní comment section. Báwo ló ṣe rí, ojú wo lẹ fi wò? Ẹ jẹ́ ká gbọ́ èyí tí ìyàwó Yorùbáwùyí tán fi ṣe program yìí tó wá lọ mọ́ nǹkan tí Nnamdi Kanu tó sọ yìí àti nǹkan tí Chief Sunday Igboho tó sọ, kẹ́ lè mọ̀ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra rẹ̀. Ewu ni bàbá wa Akọ́gun, ẹ bọ́ bí ẹ bá wa pè wọ́n máa kẹ́kọ̀ọ́ tó pọ̀ nínú ilé. Nobody tí ò lè ṣàṣìṣe. Àìmọye irú wọn náà tán ti ṣe tán ti wá padà fẹnu gbolẹ̀. Wọ́n máa là wọ́n lọ́yẹ̀ náà ni. All right. In my houses come as strangers and find given a place to settle down and carry on their trade as strangers. They call it Sango or Zongo. Is that not so? Zango, Zango, yes. We call it Sango. That's how we understand it. Okay, yes. So that expression Sango or Zango stands for stranger elements who have been accommodated in indigenous areas. Is that not so? That's not so. Yes. Let me explain. That's not so, and I mean it. Are you indigenous to? Are your people in houses in Ota indigenous to Ota? Sango Ota. They can be indigenous. It all depends. Bàbá Akọ́gun kó bọ́ síta, ọmọ Yorùbá, ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra rẹ̀, ewu ni. Lẹ máa fi mọ̀ wípé àwọn pípù yìí ní nǹkan tó ní lọ́kàn sí wa. Nǹkan tó ní lọ́kàn sí wa. Oh my God. Bàbá Akọ́gun, ẹ bá wa pè wọ́n bọ́ síta. Ẹ bá wa share ètò yìí kó lè dọ́dọ̀ Bàbá Akọ́gun. Inú ilé ẹjọ́ náà wà yìí o, kóòtù náà wà yìí o. Tán ti ń béèrè ẹjọ́ lọ́wọ́ ọmọ Fúlàní yìí o. Mi ò ní sọ nǹkan kan mọ́ lẹ́yìn ilé, ẹ jẹ́ ká rọra máa gbọ́ lọ. Okay, tell us your definition of indigenous. Thank you. Indigenous, really, I mean, by the definition of Nigerian Constitution, gives you indigenship. Or you want me just to really, I mean, give you an hour? Give us the Hausa definition of indigenous. Leave the Constitution alone. All right. In my own view, if you stay, don't give us your personal view. How do you know the indigenous to mean? How do your people consider the expression indigenous? What does it mean to you, to your people, not you personally? To our people, being indigenous in an environment is to have been, at least in the first instance, born there. If you are born and your own great parents came to the place for whatever reason, and they stayed there up to the time that you are also born, you regard yourself as indigenous. Oh. It's as simple as that. Yes. Is that so? That is so, my lord. Right. Okay. So when you first get there, when your ancestors first get there, they are usually given the land as strangers by the owners to occupy. All right. Is that not so? That's not true. They were never given any land by anybody, any kind of people. So in Sango Ota, the houses who come there, they just capture the land and begin to live there. You see that there are different perspectives. Will you answer my question? Are you saying in such places, when the houses get into strange country for the first time, they just take over the land, capture it, and become indigenous? Our own case is different. Who are you? Who are you? We, the Hausa community inside Zango town. I see. That is it. So yours in Zango are different. That's exactly your problem. You see, that is your problem. You have a twisted interpretation or meaning of indigenous. Are there times when you would love to have... in most parts of Nigeria, if strangers are accommodated and given land to reside by indigenous owners,
They remain on the land for as long as they behave themselves. The moment they misconduct themselves, they are ejected through the courts. Sorry. My lord, that is your opinion, my lord. That is your opinion, because that is my knowledge of the law. We have that is my knowledge facts of the law. about where Kata people came from is contained in our own exhibit. Because of time, we will not be. Bàbá Akọgun, ṣe rí plan àwọn Fúlàní sí wa. Ṣe rí plan àwọn Fúlàní sí wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ẹ jẹ́ ká wake up. Now, headers are now criminals. That is not fair. I don't think it's reasonable. Any reasonable human being should not be able to rationalize that. Because we have people committing heinous crimes, causing this country a lot of losses in terms of the crimes they are committing, but they are not condemning the supposed ethnic group they belong to. These people are deviants, they are criminals. And let me tell you, the first victims of these bandits and criminals are the herders. They dispossess them of their cattle, kidnap them, they pay heavy ransom, and nobody is even coming to their aid. And now you have a blanket profiling. Every header now is classified as a criminal. It's not good. It's not good for the country. Are you hearing him? He is not claiming that Fulani herdsmen are being kidnapped. You see, he is telling you that Fulani herdsmen are now being kidnapped and they pay ransom, and nobody is coming to their aid. These are people who sent the Benue people packing. These are the people who send Ogun State people packing, and they are now seeking asylum in the Benin Republic, and they are occupying their villages. Yeah. And this man is here telling you, and when you go to those villages, you are going to see them with their cows. Yeah. Cows. This man is sitting here because his own job is to, is to sell this false narrative to the world, which we are going to be rubbishing them, exposing them with facts and figures. But they have managed to become member of Amnesty International, and that's where Amnesty International died in Nigeria. They have completely killed Amnesty International, and they can no longer write anything. They are in control. If this one is a member now, you can imagine how they will use money to give to all the Amnesty members, international leaders, Amnesty International, organization in Nigeria. They would have used money. They would have used money to deal with them. 20 million here, 50 million here, 100 million here, and that's it. Amnesty become powerless. I want you to watch until you listen to where he tells that he's a member of Amnesty International. I think one thing that has guided people's utterances or belief on this herdsmen conflict is that the Global Terrorism Index, mentioned herders some 4 years ago about being the most deadly group in Nigeria. Are you aware of this classification, this round? No, I've been following. I'm a member of Amnesty International. Did you hear that? I'm a member of Amnesty International. Let us listen to him again. This herdsmen conflict is that the Global Terrorism Index, mentioned herders some 4 years ago about being the most deadly group in Nigeria. Are you aware of this classification, this round? No, I've been following. I'm a member of Amnesty International. I've been following. We know how those reports come up. When you say headers, is it the herdsmen that are driving cattle? You must define it. Yes, that report is there, and it's a global index, but I am telling you, it lacks scientific basis. Because if you say somebody is a header, then he should have his heart of cattle. So we know how they came about that report about 4 years ago. We know they have their agents in Nigeria. Some of these NGOs, you see them, they are assets of foreign intelligence. So when the source of this kind of information to justify the funds they receive, and they now classify, they can say we have criminals, we have breakdown of rural security.
no doubt about that. But you can't say herdsmen that are herders, noble profession, right from the time of Moses. They are herding their cattle. They carry everything they have with them. I believe you have worked in some of those herders communities, the big rural areas. You know that that categorization, that generalization does not apply to the herders we have in Nigeria. But you have criminal. You can't have maybe a bandit or criminals that have fought Gaddafi or armed militia or so-called jihadists. You can't classify them as herders. So we must have this clear demarcation. So if people just cite Global Terrorism Index, we must check out if they arrive at those reports. We know their agents in Nigeria. I hope you heard him. You heard when he said that he is a member of Amnesty International. He is a member of Amnesty International, and that's where Amnesty International died. So if you are watching me today, if you are watching me today, you are looking up to getting any report from Amnesty International on anything in Nigeria, my brother. My brother, take your mind out of there, because they have penetrated Amnesty International. Otherwise, all the killings and everything going on in Nigeria, Amnesty International should. Baba Kogun tó kọ́kọ́ sọ̀rọ̀. Ọmọ Fúlàní ló tún dúró, ó dúró tìran ẹ̀ ni o. Ẹ̀yin ń kọ́ Baba Kogun, tẹnikẹ́yìn àti Chief Sunday Igboho kẹjọ bọ́ sí orí ibì kan kẹjọ mú nǹkan lẹ̀. Inú ni bí ni kòkò àìmọ̀ wá wù àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá, àwọn èèyàn lélẹ́yìí, àwọn kan lélẹ́yìí o. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ti wò ó ti pẹ́ o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ti wò ó. Àwọn ló wà yìí wọ́n fi dáadáa yìí o. Wọ́n máa da ajáàmù kókó fún àwọn èèyàn wa, àwọn ìyá wa, bàbá wa, tó máa fi lé wọn kúrò nínú igbó yẹn. Tó bá ti kọ́kọ́ rí ajá, wọ́n máa bẹ́ ni, ajá bù wọ́n jẹ. Àwọn náà máa tún lo àdá láti fi bù wọ́n jẹ. Baba Kogun ẹ̀ bọ́ta o. Ẹni tó bọ́ta tó jẹ́ wípé tó bá fọn fèrè lásán Fúlàní máa wọ inú igbó ni. Òun lẹ́yìn kan lẹ tún gbógun tì. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, Yorùbá wa, ẹ pààrọ̀ orúkọ. Ọmọ kóòtù òjíire. Àwọn kan rèé. Ọmọ wọn ni o. Somebody don't post some. Video police, no video. No. See people. Ṣẹ́rí gbogbo nǹkan tó bá lọ́wọ́ wọn, ṣẹ́rí gbogbo nǹkan tó gbà lọ́wọ́ wọn. Tájá, tìbọn tó ogun tí gbogbo ẹ̀, ta lọ́kọ̀ wá bá àwọn ọmọ Yorùbá yìí ni. Àwọn tó tún á dìde, àwọn la tún gbógun tì. Mo wà lórí TikTok lánàá ní bí ọjọ́ ìjẹta ni. Tí woman kan tó gbá tira ẹ̀, tó ń sọ̀rọ̀ wípé èmi a wà pẹ̀lú àwọn kan tó ń ṣiṣẹ́ fólóṣèlú, àwọn ló gbé wọn débẹ̀, àwọn ló ń ṣe kinní kan ìyá àwọn tó ní green paper lọ́wọ́, tó ní brown paper lọ́wọ́, àwọn ò ní gbélẹ̀ kinní kan. Èsì tí mo kàn fún lásán ni pé èèyàn mélòó ló ń wò ìyá yín tẹ́lẹ̀, èèyàn mélòó ló ń lísìn sí yín nígbà náà lọ, èèyàn mélòó ló kù pẹ̀lú yín sìn. Torí pé orí àwọn èèyàn ti pé, àwọn èèyàn ti jí. Àwọn èèyàn gan fẹ́ fún Sunday Igboho, wọ́n fẹ́ fún wọn lówó gan pé gbà ọmọ ọ̀dọ̀ rere. Gbogbo ìtẹ́ kan ń sọ yẹn, ó ti mọ̀ wípé àwa wí ni. Kan tí mo sọ fún lórí TikTok níjẹta nìyẹn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Mo kẹ́yìn ìyá wa, mo kẹ́yìn bàbá, mo kẹ́gbọ́n, mo kí àbúrò ìpè àkóbójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín ètò wa. God bless you. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì wá. Ẹ̀yin tẹ́ ń bá wa dá sọ̀rọ̀ charity wa náà. Oní 10,000, oní 5,000, oní 2,000. Àmọ́ lóore o, àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára. Àwọn èèyàn tó ń ṣàdúà, tó ń jẹ nínú ìlágùn yín tẹ́ ẹ̀ mọ̀ rí, orí wa ò ní kọ àdúà. Àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Nọ́mbà wa náà ló ń stroke kọjá ní abẹ́ nǹkan tí a fi ń stream yìí. Please and please, ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa dá sí foundation wa, charity wa, ẹ bá wa wo nọ́mbà account number náà bẹ́ẹ̀. So that ẹni ìwé ẹ̀ta bá wà ní gbogbo àgbáyé láṣẹ ló Nigeria number, ẹ lè bá wa fi nǹkan kí nǹkan tágbára yín bá ká, ẹ lè bá wa gbọ́ owó ẹ̀ sí. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì wá.
mi ò fẹ́ jẹ́ kí program yìí kó kùn ní ẹ jẹ́ ká mú wálẹ̀ báyìí mú kí wa lẹ́ẹ̀kan sí wípé akówójú ọjọ́ ṣe rí. God bless you. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀ ń ṣiṣẹ́ darapọ̀ mọ́ ẹ bá wa subscribe so that ẹ̀yin tàtà bá ṣe program ẹ lè máa rí notification. Ẹ̀yin tẹ̀jẹ̀ tí wà pẹ̀lú wa náà tẹ́lẹ̀ ẹ má gbàgbé kẹ́ tó lọ ẹ bá wa tẹ like ẹ bá wa fi comment sílẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tì wá. Ẹ̀yin la ó máa rí èmi náà ni ẹ̀yin la ó máa bá èmi lẹ ó máa rí. Ayé òní gbohùn wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé òní kọjá ìmọ̀ṣe sẹ́mi àtìyín ìdáwọ́lé mi àtìyín ayọ̀rí sí dáadáa. God bless you. One love. Bye for now. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.